sọ̀rọ̀ tó wà bí lẹ́ni bẹ́ẹ̀ ni mo fàsìkò mo fi kí bàbá mi Aláàjì Musibau Abínúwáyé Àrẹ̀mú akọrin ọba apèdè ara tó jẹ́ pé àgọ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́nu wọn bí lẹ́ni tí wọ́n mú nǹkan sí wa níbàdí. Orúkọ mi ò tí ì yí padà, èmi ní ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé Mr. Comedy àdúgbò wa gangan Aláàjì Ọmọńlá Ìdòwú. Táwọn èèyàn bá ṣe rí mi nínú fíìmù wọn máa ní àá ṣé bọ̀bọ̀ tó bá sọmọ tánú fíìmù yẹn kọ́ nílé yìí ni àbáwọn tèmi tán bá ṣe tó wá pàdé mi tàbí bàbá wẹ̀rẹ̀ tó máa ń dààmú social media yẹn tó rí o. Ọlọ́run náà ló ní kó rí bẹ́ẹ̀ èmi náà kú kọ́ báwo bá ṣe káfí máa mọ́nà ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi dùn kí ni a tún fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni mo kí ìyá mi apèdè ara sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n lórí rédíò bẹ́ẹ̀ ni wọ́n ṣe alága àdúró. Àwọn kábíyèsí wa ti dé ṣùgbọ́n mo ní ká kọ́kọ́ rí bọ̀ olódù tó mọ̀ rẹ káwọn orúmọlẹ̀ tá a torí ẹ̀ wà lórí ìjókòó lọ́jọ́ òní kákọ́ lọ sọ́dọ̀ ìṣù láàlú ògiri òkò wọ́n ní kéṣù má ṣe mí mo ní kéṣù ṣe mí kí n lówó lọ́wọ́ kí n rí bí wọ́n bá ti ṣe kí n rọ́nà gbégbà kásáré yálé Ifá kan sọ pé ọ̀làlà wọ ọ̀bẹ o adífáfọ́ bẹ wọ́n lọ́bẹ ò ní ṣẹ̀ mí ọ̀bẹ ni mo gbọ́ rírú ẹgbọ́ ó ní mo ṣe tọdún yìí ni ó ṣe tẹ̀mí ogbó náà ó ti ṣe tọdún tó kọjá ó ti ṣe tọdún yìí ó tún ṣe tẹ̀mí ìdàgbàsọ ká lọ sílé Ọbàtálá Ọbàtáìṣà ọba takuntakun lóde èrèjà alámọ̀ tó mọ rí ká lọ sílé Ṣàngó Olúkòso àyàrá náà èéfín náà là ń fi láyé iná ń bẹ lọ́dọ̀ ọkọ mi lọ́rùn ká lọ sílé Ògúnláká yí ògiri òkè ká wá sọ sílé ọ̀hún ṣẹ̀gbẹ̀ṣẹ̀ olóyè ayò ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénu omi ìmọ̀ bá mi kórè èé fọlọ́ṣù oore yeye o Ọ̀ṣun o omi o Ọ̀tà o ní ìgbọ́. Ẹ bá wa sọ̀rọ̀ sókè ṣé kálátà tẹ̀ Ọ̀ṣun ṣẹ̀gbẹ̀ṣẹ̀ olóyè ayò ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénu omi iná rí ọkọ mi òjò rí ọkọ mi kà kí n fẹ́ náà wà fójò iná pupa fẹ́rẹ́rẹ́ òjò dúdú bọ̀ lọ́jọ́ ṣé bójò lọ́kọ àgbàdo omi rí poro náà òjò wẹ̀lìwẹ̀lì ní porú ọ̀pẹ̀lẹ̀ ẹni bá na ọmọ ìmọ̀já máa ṣe tán láti ríjà yèyé ká lọ sílé Ọya òrìrì obìnrin rorò ògbóná jọ̀gọ̀nà káyọ̀rí ajé òkúkú onísọ̀ òbòdì ẹgbẹ́ ajé tó lọ rí olókùn kó mọ́ lọ rí olókùn mọ́ ilé tèmi ni kó o mọ́ ọ̀bọ̀ àbí kí ni mo wí mọ́ mi kò sí kọ́sítọ́mà ń sálẹ̀ múzò àwọn èmèrè bíi tèmi múzò àwọn èmèrè yìí ìfẹ́ kan sọ pé èrè iwájú ilé mu ní ẹgbẹ́gun kí ẹ tó máa. Lóríṣà Lagos State bàbá mò ń kí yín pé happy birthday to you ìwòyí ìjẹta òde yín ẹ̀yin tẹ́ ẹ sọdún ilẹ̀ ṣàmọ́dún ẹ sọdún nígbànígbà àdìfíyín ṣàwátì o mo tún kí bàbá mi kábíyèsí bàbá mi ọba Dágunró Aṣòro Fìjànà bàbá mo kí yín o bàbá mi Dágunró Aṣòro Fìjànà òṣèkábíyèsí Fòríadé mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba lẹ́ẹ̀kan síkàlẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bàbá wa kábíyèsí ọba Adédìméjì Àjàó Ìfákúnlé tí ẹ tẹ̀lé wọn tí ẹ wá pọ́n wọn létí ẹ wá yẹ wọn sí mo kí gbogbo yín nítorí pé olórin kan máa sọ wípé ipò ọba dára
ṣì máa dé. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí forí adé o. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí. Mo kí gbogbo ẹ̀yin olórìṣà tẹ wà lágége. Ní ti yìí o àgbà máa rọra o ọmọ òwò ṣọwọ́lẹ̀ máa rọra o àgbà máa rọra o ẹ pé ó ní ọmọ rúmọlẹ̀ tó súre àṣẹ mọ́nàmọ́ná ń bẹ lẹ́nu ọ̀ká ó ní ọmọ rúmọlẹ̀ tó súre àṣẹ ìjímèrè ń bẹ lẹ́nu bíi ti ìlákọ̀ṣẹ́ ó ní ọmọ rúmọlẹ̀ tó súre ẹ jẹ́ ká fi ìwúre bẹ̀rẹ̀ ètò nígbà tí màá pe ó gbóná dẹ̀ jẹ́ wípé kó wá bí mo fẹ́ kí n mọ ẹni tí màá pè ní. àwọn èèyàn ẹ jọ̀ọ́ kó fún wa ká bẹ̀rẹ̀. yóò ṣàtúwà ń bíbá ìmúṣe báyìí o gbogbo onífá tó wà ń bíbá ìmúṣe báyìí ọlọ́jẹ̀ tó wà ń bíbá ìmúṣe báyìí aláàgbó tó wà ń bíbá ìmúṣe báyìí àdáṣe nínú ìbá kí wọ́n mímu alábí wàásù onífẹ́ ní ṣàṣeyàn. àwíṣẹ. ọdọọdún là ń rógbó. àwíṣẹ. ọdọọdún là ń rárìsá. àwíṣẹ. ọdọọdún là ń mọbì lórí àgbẹ̀. àwíṣẹ. wàá ṣe púpọ̀ ọdún. àwíṣẹ o. alágbẹ̀dẹ tó ọtọdún yìí àti ọtọdún tó ń bọ̀. àṣẹ. wọ́n ní aṣọdúnmọ́dún láwọ̀ aṣọdúnmọ́dún. bẹ́ẹ̀ni. aṣọ ògbó láwọ̀ aṣọ ògbó. wàá gba ìṣòwò. àṣẹ. wàá gba ìsọmọ. àṣẹ. òǹdí ẹ bó ṣe wá pọ̀ tó yìí àgbọ̀dé èèyàn ló wá bẹ̀ kò sí ṣáwó èèyàn ń bẹ̀ wàá fọ̀ tún gbowó. mo ti kábíyèsí Rashidi ní àdìyàgé. mo kọ́ mo ní pàdé òótọ́ kíkì ní ìgò. àròlé. ọ̀rọ̀ ẹlẹ́fọ̀n jí sọ̀rọ̀ ẹ̀ o mo ti pàdé mo lábọ̀ ti pàdé ṣé pẹ̀lẹ́ o òkè àgbà yóò dùn yí o. ẹ̀dá ẹ̀mú adé yìí kó kábàáwò. Babalabo yóò gbádùn fọ́ká ìdàdà lórí mọ́nítọ̀ mi bí. Ọmọdé bọ́ọ̀dé náwó. Ìdílé wọn ìjọba. Ó tún dòrò lórí àwọn èèyàn. Àròlé ọba ló wáyé. Ọmọdé bọ́ọ̀dé náà ò fi kí ni. Àti báwa wà fọwọ́ ọjọ́ ti pẹ́. Àpàdà sùúrù kò ní kọ̀ ẹ́ ọmọ mi pẹ́ẹ́dé. Bẹ́ẹ̀ àdìyá àdé ní ọ̀rọ̀ àṣírí bí. Ọmọdé ní méjì ní àdìyá ó bá wọlé. Òpè àtòdúdú wo àtòrere. Àtòdúdú wo àtòrere. Iná òdìdó owó lọ́mọ akọ. Ọkùnrin ìròbí olóko lálẹ́ odò. Bàbá wa ò ní kú sí kòtò. Fàkùnlé àtòdúdú àtòrere. Àtòdúdú àtòrere. Iná òdìdó owó lọ́mọ akọ. Omi yóò lè tó lálẹ́ òde, ọmọ òní kúrò sí gbòdò. Ọba ògbóni ìṣọ̀kan. Ọbí kìkì lédè. Ọ̀sọ̀ pàṣípàpọ̀ ọjọ́ ti pẹ́ tán. Ọba tó bá ní ìṣọ́mọ̀ ẹ̀gbọ́n màá náà ni. Adéṣe ọba lórí ìṣàkóso ẹ̀kọ́ náà ní lówó. Bàbá lórí àwíṣẹ́ àkọ́kọ́ ìfọ̀ orí kìí. Kí máa ń gbé ní lọ́tẹ̀ jẹ́ ọba
Marshal ṣì ń náwó. Àwíṣẹ náà wọ́n dọ́ọ̀nà ni. Wọ́n ní àrẹ ọgbẹ́ ní ìṣọ̀kan gbogbo lẹ́yìn pátápátá. Ẹ wá wo dákúrò. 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 Àrẹ ògbóni. Àrẹ ògbóni gbogbo lẹ́yìn pátápátá. Tí mo ní o dákúrò ò ṣe é jẹ. Jẹ. Ẹ má jẹ dákúrò. Dákúrò ṣe é jẹ. Ọmọ ògbóni èkó. Owó ọwọ́ yìí. Ọmọ nìjà. Àpọ̀dà sí burúkú nìkan yóò láéláé. Dákúrò bọ̀ òun bọ̀. Olórí olùwé gbogbo ògùn stéètì o. Bàbá mi nìkọ̀bọ̀ alábẹ́ máa ṣáàṣì. Adìkọ̀jọ́ ń gbẹ́kù. Ẹ̀yin lẹ́jọ́ bíbẹ̀ tẹ́ òun kọ́ ẹ̀jọ̀ fífún dáwọ́. Ẹ̀yin lẹ́gbẹ́ màálù ẹgbẹ́ mi tìwọ́tìwọ́. Mo lè dákòrò dákòrò. Dákòrò ti ní ọ̀pọ̀ dáa kí ló dé. Ọjọ́ wo ìwọ máa ní owó. Ìwọ máa ní owó. Ẹ bá jọ àwọn ọ̀sẹ̀ ẹ bá jọ ọ̀sẹ̀ owó. Ìwọ máa ní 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 owó. Ẹ bá jọ ọ̀sẹ̀ ẹ bá jọ ọ̀sẹ̀ owó. Ìwà máa ní ẹ̀rọ. Ìwà náà wà lára ẹ̀mú mi ló ṣe. Ọ̀rọ̀ àṣìkúrú fún ọ̀dì kan ẹ̀rọ wọlé. Ọba àdì ó tó ti lọ sí. Ìwà náà wà nínú ẹyẹ bẹ́ẹ̀ lórí àpò ìtọ̀húnú. Ojú tàbí ìwà gan ní ifá. Lórí ọba ló ń wọ ayé, olúwa ayé. Olóba ló ayé o, ọba ló ayé o, oníwọ̀ ọwọ́ lójijì. Ọba ló ayé, ọba ló ayé o, oníwọ̀ ọwọ́ lójijì. Àpèlérù máa rè é. Èèyàn tó ní oníṣàn ọpọlọ. Ìpàdé àti burúkú nìkan yóò ṣáájú náà. Ẹ máa jó jẹun gẹ̀ẹ́dẹ́ náà. wà òkè báyìí. ẹ ara bàbá ń bá wọn a kú palẹ̀ mọ́. àtọmọlẹ. ojú òní tí wà lágbára. àṣẹ àwa ẹ ṣe o dúpẹ́ o.